Àwọn Oniranu ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́sẹ̀ tó kọjá yìí, àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun kóra wọn jáde bíi ọmọ ọjọ́ mẹ́jọ. Wọ́n láwọn ń fẹ̀hónú hàn ni o. Wọ́n nínú ń bá wọn gidigidi sádájọ́ àgbà ìpínlẹ̀ náà, onídàájọ́ Adépèlé Òjó. Ohun táwọn sì fẹ́ ni kí wọ́n lé lọ. Àwọn ń fádájọ́ àgbà tuntun. Ǹjẹ́ kí ládájọ́ àgbà náà ṣe fún wọn o? Wọ́n ló ti burú jù. Ọwọ́ líle koko ló fi ń má wọn. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí wọn, ẹ sọ fún wọn pé òǹranù pátá ni wọ́n. Akínyẹ̀yẹ aláìníkan ṣe. Lọ́sẹ̀ tó lọ lọ́hùn, tí gómìnà Adeleke gbàgbára ti ẹ̀wọ̀ bí ẹ̀wọ̀ àwọ̀sódì, tóun àtàwọn ilé-ìgbìmọ̀ aṣòfin jọ ń tanra wọn jẹ páwọn ti ládájọ́ àgbà náà kúrò lẹ́nu iṣẹ́, tọ́rọ̀ náà wá bẹ́yìn yọ sí wọn tó búrẹ́kẹ́. Ìgbà yẹn làwọn òṣìṣẹ́ wọ̀nyí tó mọ̀ pé adájọ́ àgbà yìí ń fìyà kan jà wọn. Ọdún 2013 wọ́n ti yan Adépèlé Òjó sípò adájọ́ àgbà yìí o. Àwọn òṣìṣẹ́ tó jáde lọ́sẹ̀ tó kọjá yìí sì ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ látìgbà náà o. Arẹ́gbẹ́ṣọlá ṣèjọba, Oyètọ́lá ṣèjọba. Àwọn òṣìṣẹ́ yìí ò rí wà adájọ́ àgbà yìí bó ṣe burú tó ń gbà náà. Ó wá jẹ́ gbàtà Adélékè lòun kò fóbìnrin náà mọ́ ni làákàyè tiwọn náà tó ṣí. Nígbà míì tí ìyà burúkú bá ń jà àwọn òṣìṣẹ́ ìjọba wọ̀nyí, ọ̀pọ̀ èèyàn á máa fẹ́ ṣàánú wọn. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, àwọn èèyàn tí ò yẹ kẹ́nikẹ́ni ṣàánú wọn tàbí gbèjà àwọn jà ni wọ́n pọ̀ nù wọn. Ìdí ni pé ohun tó máa ń bá wọn, àwọn fúnra wọn wọ́n máa ń fọwọ́ ara wọn fà á. Àwọn olóṣèlú ń bá dájọ́ àgbà ìpínlẹ̀ wọn jà. Kàkà káwọn òṣìṣẹ́ ẹbẹ̀ lo làákàyè kí wọ́n mọ̀ pé kì í ṣe adájọ́ àgbà nìkan làwọn olóṣèlú fẹ́ tẹ̀mẹ́rẹ̀. Gbogbo àwọn ni wọ́n jáde, wọ́n sáré tẹ̀lé ìjọba lẹ́yìn nítorí òṣèlú àti nítorí bóyá wọ́n á fẹ́ nìkan ń pònú wọn. Nígbẹ̀yìn, àwọn olóṣèlú àtàwọn ajá wọn máa lù wọ́n á sọ wọ́n sílẹ̀ ní. Ìyà tí wọn ò mọ̀ díẹ̀ yóò sì bẹ̀rẹ̀ sí jẹ gbogbo wọn. Kí ló yẹ kó fàwọ́de awúrúju táwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ̀ka àdájọ́ yìí láwọn ń ṣe? Kí ló kàn yànṣẹ́lódì mú ẹ? Kí ló dé táwọn olórí ẹgbẹ́ náà ń bẹ̀ gbára wọn láwọn olóṣèlú lọ́wọ́ láti máa gbá bọ́ọ̀lù kiri? Bí wọn ò bá mọ̀ páwọn olóṣèlú Ọ̀ṣun títí dórí gómìnà yìí kàn fẹ́ láwọn láti lẹ́ni tí wọ́n rò pọ́ta àwọn ni lọ ni. Nínú kó jẹ́ pé wọ́n gọ̀ tí wọn ò lọ́gbọ́n nínú báwọn èèyàn ti rí, tàbí kí wọ́n jálábò sí àtẹlẹ̀tàn tó ń tàwọn òṣìṣẹ́ àtàwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ. Báwọn olóṣèlú bá ṣẹ̀ṣẹ̀ gbàjọba báyìí, gbogbo àwọn ọ̀gá ẹ̀ka gbogbo wọn ò fẹ́ kó forí balẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ agbára ẹ̀ka àtàwọn aṣòfin ọ̀tọ̀, agbára àtàwọn elétò ìdájọ́ ọ̀tọ̀, agbára àwọn tí wọ́n ń ṣàkóso ìjọba sì yàtọ̀ sí tàwọn méjèèjì. Mẹ́ta lẹ̀ka àkóso ìjọba orílẹ̀-èdè kan tàbí tí ìpínlẹ̀ kan máa ń pín sí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì gbọ́dọ̀ wà lómìnira tí wọ́n bá fẹ́ dàgbàsókè tòótọ́ àtètò ìjọba rere nínú ìpínlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn olóṣèlú, pàápàá àwọn olóṣèlú ti Nàìjíríà yìí kì í fẹ́ bẹ́ẹ̀. Wọn ò mọ̀ lórí ilé ìgbìmọ̀ aṣòfin má bẹ́. Àṣẹ tí wọ́n bá pa fún wọn náà ni wọ́n ò máa tẹ̀lé. Iṣẹ́ ìdàgbàsókè kan ò ní ṣẹlẹ̀ nítorí gbogbo ohun tó bá yẹ káwọn aṣòfin yìí mójútó, wọn ò ní mójútó. Ibi tó bá sì ti yẹ kí wọ́n kìlọ̀ fún gómìnà tàbí kí wọ́n jágbe mọ́, níṣe wọn ò dákẹ́ rọ́rọ́. Nítorí adìẹ wọn tó gbógbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ, wọ́n ti dẹrù gómìnà. Bí wọ́n bá ti máwọn aṣòfin tán, adájọ́ àgbà ló kù tí wọ́n á fẹ́ mú. Nígbà tó jẹ́ òun lórí ẹ̀ka ètò ìdájọ́, tí wọ́n bá ti mú òun náà, ohun gbogbo pé sí wọn lọ́wọ́ nìyẹn. Iye owó tó bá wù wọ́n ni wọ́n á jí kó. Gbogbo ìwà àìtọ́ tó bá wù wọ́n ni wọ́n á hù. Nítorí kò sẹ́ni tó máa lè dá wọn bẹ́nu. Níbi tí wọn ò bá ti wá ró lórí ẹ̀ka kan kì í sábẹ́, wàhálà ló máa ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Irú ohun tó ń ṣẹlẹ̀ láàrin Adélékè àtàdájọ́ àgbà lọ́ṣun nìyẹn. Ó wá yẹ káwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń bẹ́ kiri bí ìgalà páwọn ń fẹ̀hónú hàn mọ́ yẹn kí wọ́n gbé jẹ́, kí wọ́n má jẹ́ kí gómìnà àtàwọn èèyàn ẹ̀ lọ àwọn. Nítorí ń gbẹ̀yìn, àwọn gan nìyẹn ó jẹ jù. Tòrọ́jọ́ tí wọ́n bá ń wá gómìnà fúnràn lọ́wọ́, tí wọ́n fẹ́ kí ìjọba ṣàwọn dáadáa, wọn ò ní rẹ́nìkan yọjú sí wọn o. Tòrá dájọ́ àgbà gidi tó lè rí nǹkan gbà fún wọn lọ́nà ẹ̀tọ́ ni wọ́n ti fi wò òmùgọ̀ wọn lé dànù yẹn. Káwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ Ọ̀ṣun yìí jókòó jẹ́ o, kí wọ́n má fara wọn fàjọgọ̀dì. Nítorí tí kinní náà bá rélù wọn lórí, wọn ó kábàámọ̀ dọjọ́ alẹ́ ni. Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n o. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.